Oriki tí a fẹ́rù èké ṣọ̀kan. Omi mi ọmọ mi lúwo bí òjò. Ó múlẹ̀ alárìígbọràn ṣúlẹ̀ ọlọ́run. Ọmọ alájù ni a fún. Ọmọ alájù ní kò kúrò gbọ́jà. Ọmọ alájù ní kò rere gbọ̀ngbọ́n. Ọmọ wa o, ọmọ ẹkùn o. Ọmọ èkú lílẹ̀ ọ̀nà àòfin. Ọmọ àjíṣà ẹkùn. Ọmọ igbó, ọmọ ìgbà, ọmọ tíátíá bí àájì. Ọmọ eriwùrò, ọmọ eribi lókun. Ọmọ olúlọ́jẹ̀ ògbònà. Ọmọ àkànṣí àpárá. Ó ṣílẹ̀kùn wọn là sọ́ọ̀tún. Ọmọ apàgbò ṣọ̀fẹ̀ mú màlúù ṣọdún ìgbàgbọ́. Omi ìkórè iṣu ọbùtún. Ọmọ ọlọ́dún ìjọ mẹ́jọ mẹ́jọ. Ọmọ aláàgọ́ àjìlù mọ́ ilé ṣọ́ọ̀ṣì o. Ọmọ ògbé bíbélì lérè ọmọdé rọ̀nà òsìn òwúrọ̀. Ilé kọ́ aṣọ rírẹ́ o. Tí mo bá dẹ̀ ya sákàwù lé èyí rẹ̀. Ọmọ kẹjọ láàrú lẹ́bà. Kúlé ìta lọ́tì ìlú Jọ̀ka odò ọjà Òkèrè-Èkìtì iná béyè rẹ̀ o. Ọmọ èrú kúlú jí ọmọ arẹwà ọmọ asún ọmọ olómìíràn. Ọmọ agbágbá yókè yálù. Wòlíì ṣẹyọ lójúlẹ́rìí gbọ́dọ̀ mọ wò lárẹ́rẹ́. Ọmọ olú ọmọ afọyín. Ọmọ olúlé ọ̀jẹ̀. Ọmọ olóbì kóso rúwẹ́ rúwẹ́. Ọmọ olóbì kóso ọkọ̀ dábọ̀. Ọmọ olóbì kọ́ ọ̀pẹ tulúlẹ̀ jàrẹ́. Egúrú líṣọ̀ ti ta ẹrù ọba ìjókòó ọ̀nà ìjànà odò. Èkú àṣà àlíjàn ìjẹjà ojú ẹja rẹ̀ mọ́ nínú lẹ́rẹ̀. Ọmọ olóró gidigbo ọ̀nà aṣù. Òrokàn ọmọ rẹ̀ mọ òbí òṣàtì jiná. Òrokàn ọmọ rẹ̀ mọ òbí òṣàtì gbé ríru. Ọmọ egúrú tẹ́rẹ́ kéje kan ọmọ èbúrán dẹ́ṣẹ́ lúlẹ́rẹ̀. Ọmọ olúrókò méjì ìtakọ́sábó. Ọmọ olúrókò olújànú o. Ọmọ aláòjù ọ̀nà méjì. Ọ̀kan gbajúròrò, ọ̀kan rò tòkítòkí. Èyí lílà ẹlẹ́bẹ̀ náà yí kómi ẹbọ lúlẹ́rẹ̀. Èyí èjì. Ìyẹn ọmọ rẹ̀ wí òdì gbére o. Èyí ayẹyẹ o. Ẹnjíníà Sẹ̀san Owólabí.